Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá Ayákútẹ́mi sí ìyá ènìyàn rere lórúkọ mi. Èmi ni ìyá ènìyàn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò Kò Sí Mìmì lénìí la wà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jíjí tají ó bàbá, àwa fọpẹ́ fún ọ. Ojú ayọ̀ ló mọ́ wa o, àwa yìn ọ́ lógo. Olúwa ẹ ṣé o, ayérayé a dúpẹ́ o, tí ẹ mú wa wà láyé, ẹ mú wa wà láàyè, ẹ mú wa wà láàyè ara wa. Omi ara wa ń dúpẹ́, ẹ jẹ́ wá yìn ọ́ o bàbá. Omi ara wa ń dúpẹ́, ẹ jẹ́ wá yìn ọ́ o bàbá. Pé ẹ dá wa sí dòní o, omi ara wa ń dúpẹ́. Ẹ kà wá yẹ lónìí o, àwa á dúpẹ́ bàbá. Ẹ kà wá yẹ lónìí o, a dúpẹ́ tọkọtọmọ. Ẹ kà wá yẹ lónìí, àwa dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ kà wá yẹ lónìí, a gbé ọ̀gá bàbá. Ẹ ṣé o, Olúwa ẹ ṣé. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run a mọ rírì yín o. A mọ rírì oore bàbá o. Lórí ayé wa láwa ṣe ń sọpẹ́. Ògo ni forúkọ yín o. Ẹ ṣeun Olódùmarè, ògo ló yẹ ọ́ o láyé wa. Olódùmarè o ṣeun, ògo ló yẹ ọ́ o nílé wa. Olódùmarè o ṣeun, ògo ló yẹ ọ́ o láyé ọmọ. Olódùmarè o ṣeun, ògo ló yẹ ọ́ o láyé ọkọ. Ẹlẹ́rù níyìn o ṣeun, ògo ló yẹ ọ́ o níṣẹ́ wa. Olódùmarè o ṣeun, ọlá ló yẹ ọ́ o lórí wa. Olódùmarè o ṣeun, ọpẹ́ ló yẹ ọ́ o láyé wa. Ẹlẹ́rù níyìn ẹ ṣeun, ògo ló yẹ ọ́ o lórí wa. Olúwa ẹ gbọ́ pẹ́ gba ìyìn wa. Ọpẹ́ àti ìwà kó ṣe ìtẹ́wọ́gbà lórí ètò lénìí bí a sì máa yànnàná ohun tí ẹ fi rán wa sí àwọn ènìyàn wa lénìí. Bó bá ti ń gbé tí ọ̀tún wọn wọlé, má jẹ́ kó gbà tòsí wa jáde. Jésù Olúwa wa, àmín. Lórí ètò Kò Sí Mìmì lénìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni oríyìn tí ó mú ogun dání. Oríyìn tí ó mú ogun dání. Oríyìn tí ó mú ogun dání. Praise, ká sọ pé praise singer, àbí how will I put it? I will put it. Oríyìn tí ó mú ogun dání. Oríyìn tí ó mú ogun dání. Ẹsẹ̀ Bíbélì wa la máa rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkejìdínlógún. Sámúẹ́lì kìíní orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkọkànlá. Sámúẹ́lì kìíní orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkọkànlá. Ẹ máa bá wa farabalẹ̀ bá wa bọ̀. Ó sì ṣe bí wọ́n ti dé nígbà tí Dáfídì ti ibi tí ó ti gbé pa Fílístì náà bọ̀. Àwọn obìnrin sì ti gbogbo ìlú Ísírẹ́lì jáde wá. Wọ́n kọrin, wọ́n sì jó láti wá pàdé Sọ́ọ̀lù ọba. Ti àwọn ti ìlù àti ayọ̀ àti dùrù. Ìkeje. Àwọn obìnrin sì dá a, wọ́n sì gbé orin bí wọ́n ti ń ṣeré. Wọ́n sì wí pé Sọ́ọ̀lù pa ẹgbẹẹgbẹ̀rún ní tirẹ̀. Dáfídì pa ẹgbàágbàrún ní tirẹ̀. Sọ́ọ̀lù pa ẹgbẹẹgbàrún. Dáfídì pa ẹgbẹẹgbàrún ní tirẹ̀. Sọ́ọ̀lù sì fi ojú ìlara wo Dáfídì láti ọjọ́ náà lọ. Sọ́ọ̀lù sì ìkẹjọ. Sọ́ọ̀lù sì bínú gidigidi. Ọ̀rọ̀ náà burú lójú rẹ̀ wípé wọ́n fi ẹgbẹẹgbàrún fún Dáfídì. Wọ́n wá fi ẹgbẹ̀rún péré fún mi. Kí ni ó sì kù fún mi bí kò ṣe ìjọba? Sọ́ọ̀lù sì fi ojú ìlara wo Dáfídì láti ọjọ́ náà lọ. Ó sì ṣe ní ijọ́ kejì tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa wá bà lé Sọ́ọ̀lù. Ó sì sọ tẹ́lẹ̀ ní àárín ilé. Dáfídì sì fi ọwọ́ rẹ̀ ṣeré lára dùùrù bí ìgbà àtẹ̀yìnwá. Ẹṣin kan bẹ lọ́wọ́ Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì sọ ẹṣin tí ó wà ní ọwọ́ rẹ̀ náà. Ó sì wí pé èmi pa Dáfídì ní àpamọ́ ògiri. Dáfídì sì yẹra kúrò níwájú rẹ̀ lẹ́ẹ̀méjì. Oríyìn tí ó mú ogun wá. Oríyìn tí ó mú ogun wá. A ti rí nínú ẹsẹ̀ Bíbélì tí a kà yẹn. Nígbà tí Dáfídì lọ jagun tó pa Gòláyátì òmíràn tó ń halẹ̀ mọ́ àwọn ọmọ Ísírẹ́lì.
tí ó ra àlẹ̀ mọ́ wọn tí kò sí ẹni tó fẹ́ dojúkọ ẹ̀rù ń bà wọ́n ọba Sọ́ọ̀lù pàápàá bí ó ti jẹ́ alágbára bó ti jẹ́ ológun tó kò lè dojúkọ ṣùgbọ́n Ọlọ́run ran Dáfídì lọ́wọ́ ó lọ dojúkọ Ọlọ́run sì fún ní ìṣẹ́gun nígbà tó wá ṣẹ́gun tán tó wá ń bọ̀ àwọn praise singer náà bá bẹ̀rẹ̀ sí ní kọrin Dáfídì pa ẹgbẹẹgbàárùn ṣùgbọ́n Sọ́ọ̀lù ó pa ẹgbẹ̀rún nígbà tí Sọ́ọ̀lù gbọ́ òun pa ẹgbẹ̀rún ọmọ inú òun á pa ẹgbẹẹgbàárùn kí ló tún kù ìjọba náà fẹ́ gbélé ọkùnrin yìí lọ́wọ́ nìyẹn wọ́n fẹ́ gba ọba lọ́wọ́ mi wọ́n fẹ́ gbọ́ba lé lọ́wọ́ oríyìn tí ó mú ogun dání gẹ́gẹ́ bó ti ṣẹlẹ̀ nígbà tá a bí Jésù Kristi náà nìyẹn nígbà tí àwọn amòye tí wọ́n ti rí ìràwọ̀ láwọ̀ sánmọ̀ tí wọ́n ń tọ ìràwọ̀ yẹn náà bọ̀ wọ́n ń trace ẹ̀ wá sí Bethlehem ibi tí a ti bí Bethlehem ti Judea wọ́n lọ bá Hẹ́rọ́dù ọba Hẹ́rọ́dù a máa ti bí ọkùnrin kan ìjọba wà léjìká rẹ̀ alágbára ni o wọ́n wá ń praise Jésù Kristi tá a ṣẹ̀ṣẹ̀ bí lójú Hẹ́rọ́dù ọba Hẹ́rọ́dù ni ẹ ti bí ọba tó máa gbàyè lọ́wọ́ òun tó máa gba kí lọ́wọ́ òun praise singer kan tó ṣẹlẹ̀ sí Dáfídì nìyẹn àwọn lóòótọ́ ó pa ẹgbẹ̀rún ṣùgbọ́n àwọn yẹn ń praise ẹ̀ wọ́n praise ẹ̀ Sọ́ọ̀lù dìzì ni ó ní ọmọ kékeré tẹ́ ti ń praise yìí ẹ ti fẹ́ gbé oyè lé lọ́wọ́ nìyẹn ẹ ti fẹ́ gbé ìjọba lé lọ́wọ́ kí ló máa jẹ́ ìpín tòun ńgbà ẹ bá gbé oyè lọ́mọ lọ́wọ́ praise singer ìwọ gẹ́gẹ́ bí ènìyàn kíyèsára o tí wọ́n bá ń kì ọ́ má kì ara rẹ o tí wọ́n bá ń yìn ọ́ má yìn ara rẹ o praise singer ló pọ̀ jù o praise singer tó máa mú ogun dání tó máa fi ọ́ sínú ogun o wọ́n á fi ọ́ sínú ogun o kó kíyèsí ara gidigidi kíyèsára má jẹ́ kí ẹnikẹ́ni kó tì ọ́ gbọ́ngbọ̀n kan ò sí o àfẹn tó bá ń tira ẹ̀ má jẹ́ kí ẹnikẹ́ni tì ọ́ o má fi àyè gba ẹnikẹ́ni láti tì ọ́ praise singer ó jẹ́ kí n rántí ìtàn èyí tó wà nínú ìwé aláwìyé nígbà tá a wà ní primary school àwọn ẹranko wá péjọpọ̀ wọ́n wá lọ bá erin afẹ́fẹ́ ọjọba ni o afẹ́fẹ́ ọjọba wá sí àárín wa wá jọba lọ́dọ̀ wa kó wá máa darí wa kó wá máa control wa àwa ẹranko gbogbo wa la péjọpọ̀ ìjàpá ló síwájú wọn lọ́gbọ̀n ẹ̀wẹ́ bẹ́ẹ̀ sì ni wọ́n fẹ́ pa erin jẹ ni wọ́n fẹ́ fi erin sọdún wọ́n ti mọ̀ pé ẹran erin ló tóbi jù òun ló máa ká wọn lẹ́nu wọ́n bá lọ bá erin ìjàpá ló lìdí wọn alàgbà erin orí bó ṣe tóbi tó ìwọ ló máa dá a lọ́ba wa àfẹ́ kìnìún lọ́ba mọ́ ìwọ la fẹ́ ìwọ ni kó wá jọba wa bẹ́ẹ̀ náà ń kẹrin a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀rẹ̀ lẹ́rin náà bó ṣe ti tóbi tó lòun náà jó a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ó mẹ́rin jọba a ó mẹ́rin jọba lẹ́rin bá ń jó wọ́n sì ti gbẹ́ kòtò wọ́n tẹ́ni sórí ẹ̀ wọ́n ti gbẹ́ kòtò sílẹ̀ wọ́n tẹ́ni sórí ẹ̀ erin ò sì mọ̀ wọ́n ń praise singer lòun náà ń jó bọ̀ ló ń ṣe gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ nígbà tó tẹ ẹni àfi gírígírí àfi wò ló bá wó sínú kòtò bọ́n ṣe pé erin nìyẹn o náà fẹ́rin jẹ o náà bá mẹ́rin jẹ o wọ́n fẹ́rin jọba o wọ́n fẹ́rin jẹ ni o ìwọ náà tí wọ́n ń praise ẹ kíyèsára o tó bá ti ń praise ẹ má jẹ́ kéjì káyìí wá sókè o gbé sísàlẹ̀ o nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní alágẹmọ tó ń lọ jẹ́ ikú ń pa àbùlà kàǹtàsé ọ̀pọ̀lọ́ tó ń jara ẹ̀ mọ́lẹ̀ pọ̀pọ̀pọ̀ kíyèsára o ẹni ayé ń yẹ kó máa ṣọ́ra o ayọ̀lá kéré fi iṣẹ́ ń tan ẹni ayé ń yẹ kó máa ṣọ́ra o ayọ̀lá kéré fi iṣẹ́ ń tan tó bá ti ń praise ẹ o jẹ́ gbéjìká ẹ wálẹ̀ o jẹ́ má jẹ́ ó lọ sókè yọ̀yọ̀ mà lẹ́nu ọmọ aráyé má jẹ́ kó bá ẹ má jẹ́ kó ọmọ aráyé kó bá ẹ o yọ̀yọ̀ lẹ́nu wọn o tó bá ti ń praise ẹ yọ̀yọ̀ lẹ́nu wọn má jẹ́ kó bá ẹ wò Dáfídì nítorí praise nítorí ìyìn oríyìn tán lọ gbé fún Dáfídì wọ́n ti sínú ogun o oríyìn ìgbà míì máa ń tìyàn sínú ká ní pé Dáfídì ti gbọ́ngbà yẹn bó ṣe fẹ́ dá orin yẹn kó ti pa mọ́ wọn lẹ́nu irọ́ ẹ̀ṣẹ́ ìwọ náà
tá máa yìn ẹ́ tí wọ́n náà máa gbéjìká sókè ẹ̀yin ni kò sẹ́nìkan lẹ́yìn yín ẹlẹ́yìn yín kò sẹ́nìkan yín ẹ̀yin ni bàbá ẹ̀yin ni kinní kan ẹ̀yin ni gbá ẹ̀yin la tó bá jayé ẹ̀yin la sọ̀rọ̀ máa yẹ tó kì í sọ ọlọ́run tán kí ẹ lórí kí ọlọ́run tí wọ́n náà ń gborí kí ọlọ́run tí ọlọ́run sì sọ wípé ọlọ́run owú lòun ó ní ọlọ́run owú ni òun ń ṣe ó ní ọlọ́run owú lòun ìwọ sì ń gborí kí ọlọ́run ó kíyèsára ó kíyèsára kó má kó bára ẹ ohun kan tó kó bá dáfídì nìyẹn tó fi dáfídì sínú ogun tí dáfídì wá di ẹni tí sọ́ọ̀lù ń lé káàkiri sórí níbi ẹsẹ̀ bíbélì tí mo kà yẹn dáfídì àtijọ́ tán ti kọrin yẹn sọ́ọ̀lù fi ojú ìlara wo dáfídì láti ọjọ́ náà lọ lájọ́ kejì tẹ́mi búburú bà lé sọ́ọ̀lù nítorí ojú ìlara tó ti wà lára ẹ yẹn ẹ̀mí búburú wọ́n ní ohun tó bá wà nínú ẹni lọ tí ń pa ní mọ́ ojú ìlara tó ti wà lára ẹ yẹn lẹ̀mí búburú yẹn ká mọ́ lára ló bá mú kinní tó wà lọ́wọ́ ẹ̀ ọrún bíi arò ló ta sí dáfídì ọlọ́run ló ní kó jẹ́ ọjọ́ ọmọ tó jáfáfá ìbá pámára ògiri kò sí sẹ́ni tó máa mú tó bá pámára ògiri ń bẹ̀ ọmọ ológo ìbáfògo ọmọ ológo ṣòfò kíyèsára o má jẹ́ kí àwọn èèyàn máa tiẹ̀ gbọ́ngbọ́n o má jẹ́ kí wọ́n máa tiẹ̀ gbọ́ngbọ́n ọlọ́run á ràn wá lọ́wọ́ o kí ni ó máa ń fà oríyìn tí ó máa ń mógun dání kí ló máa ń fà ń gbà mí ìlara ni ẹ̀rí ọba sọ́ọ̀lù ó ti ń lara dáfídì ó ti ń lara ẹ̀ pé ọmọ kékeré yìí wọ́n bá ti ń yìn ẹ́ tó bá ti ríru oríyìn yẹn yá apá mọ́ wọn lẹ́nu pé ẹ ṣé olúwa ni gbogbo ọpẹ́ tọ́ sí ẹ ṣé olúwa ni gbogbo èyí tọ́ sí ẹ ṣé má má gbogbo bíbélì sọ wípé òun kò ní bọ́ òun pín ògo òun pẹ̀lú anybody you will never share your glory with anybody almighty God that is your name má má bọ́ lọ́hùn pín ògo ẹ tó bá ti ń kí ẹ tán kí ẹ ní mẹ́sàn-án mẹ́wàá sọ fún wọn pé wọ́n ṣe é torí bó o bá lọ gbògo mọ́ra àwọn tó jù ẹ lọ ń bẹ̀ yẹn wọ́n á ṣe lára ẹ pé ǹjọ́ wo ló dé bí iṣẹ́ tó jẹ́ pé òun ló mọ̀ ọ́n ṣe àwọn ò mọ̀ ọ́n ṣe mọ́ ìlara wọ́n sì sọ pé à ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́ ìjà ìlara ò tán bọ̀rọ̀ má jẹ́ káyé lára ẹ má jẹ́ kí praise singer kó ẹ sí ogun ìlara torí tó bá ti jẹ́ ìwọ ni tán kí ẹ tí ìwọ náà ṣe jọ̀lọ̀lọ̀ ló ń ṣe àwọn òmìnir ìjọba ìwọ náà ló ń dábí ẹdun ló ń rọ̀ bí òwe ó kíyèsára àjàjà ìwọ tó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ ibi tó ti gbaṣẹ́ àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n wá sọ wọ́n dá láìmọ̀ ṣe torí ó ṣẹ̀ṣẹ̀ dé nítorí àwọn yẹn fẹ́ kó sí alábẹ́ wọ́n fẹ́ kó gbó sí alábẹ́ wọ́n lè máa rí nǹkan gbà lọ́wọ́ ẹ ó kíyèsára ìwọ ọ̀gá náà tó wà ń bi iṣẹ́ àwọn ọmọlẹ́yìn ẹ wọ́n wá máa sọ̀rọ̀ ọ̀gá míì fún ẹ pé ọ̀gá ilé yóò dáa ọ̀gá ilé yóò dáa kíyèsára o má jẹ́ kán kó gbó sí ẹ lápò má jẹ́ kó gbó sí ẹ lápò bọ́n ṣe kó bá dáfídì má jẹ́ kó bá ẹ bẹ́ẹ̀ o àwọn oríyìn tí ó máa ń mú ogun dání nìyẹn o ìlara ọ̀tẹ̀ bí wọ́n ṣe wá bá ẹ tí wọ́n á rojọ́ ọ̀gá kan fún ẹ tán lọ ń yìn ẹ́ ní ìgboro bẹ́ẹ̀ náà sì lọ rojọ́ tiẹ̀ fọ́gá yẹn náà o ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn o àjàjà ìwọ tó jẹ́ pé ìwọ ló ní ilé iṣẹ́ ọ̀gá ilé iṣẹ́ tí àwọn kan wá ń rojọ́ lágbájá rojọ́ tàmọ̀dé fún ẹ o jẹ́ má fọwọ́ ara ẹ kó gbogbo nǹkan tó fọwọ́ ara ẹ kó jọ kó má fọwọ́ ara ẹ túká torí tọ́tẹ̀ bá ti wà ilé iṣẹ́ ò ní tẹ̀síwájú o ilé iṣẹ́ lè dàrú o má fọwọ́ ara ẹ fa wàhálà má fọwọ́ ara ẹ fa ogun má jẹ́ kán fún ẹ oríyìn tó máa fa ogun sínú ayé ẹ o ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ ẹ̀gàn wọ́n á máa gan ẹni yẹn lọ́dọ̀ ẹ pé kò dẹ̀ sí nǹkan tẹ́ni yẹn máa ṣe tó máa tẹ́ ẹ lọ́rùn mọ́ nítorí pé ìwọ gan ti nílara ẹ̀ sínú wàá máa gan ni bí sọ́ọ̀lù ṣe máa gan dáfídì nìyẹn pé kàrọ́ ọmọ tí ò wúlò bí àṣà ìjẹ̀ṣà ayà kúkú bí sọ́ọ̀ṣẹ́ rádaràdà ọmọ pàpà ńlági a máa sọ bẹ́ẹ̀ torí ìlara dẹ̀ ni má kẹ́gàn má jẹ́ kí àwọn èèyàn kó gbó sí ẹ lápò oríyìn tó máa mógun wá má gbà á inú ni bí ni ó máa fa nínú bí ni má jẹ́ kí ayé kó sọ ẹni dẹni tó máa nínú ni bí ni tó bá ti lè nínú ni bí ni tó ní bitterness against your neighbor kò sí nǹkan tó ní ṣe bitterness irú ni bí ni ìbínú bitterness tó bá ti lè ní against somebody wàhálà ni kò sí inú ẹni yá kàn máa bí ẹni wàá kàn máa lára ẹni wàá kàn máa bínú ẹni gbogbo ìgbà ní ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ ó lè já síkú o tó bá ti lè lọ gba oríyìn tí ò yẹ kó o gbà ó lè já síkú ó jẹ́ kí n rántí ìkan tó sọ fún wa ní kékeré ọmọ ẹ̀gbọ́n àtàbúrò wọn lọ sóde òde ijó ni o nígbà tó ń dọ̀rọ̀ sóde ijó ìyàwó ẹ̀gbọ́n jó àbúrò jó owó àbúrò wa pọ̀ ju tẹ̀gbọ́n lọ àwọn yẹn wá tún wá ń sọ pé ọmọ àbúrò yìí mọ̀ jó ẹwà dúró owó tó pa owó ẹ̀ pọ̀ ju tẹ̀gbọ́n lọ
owó ẹ̀ pọ̀ ju tẹ̀gbọ́n lọ owó ẹ̀ pọ̀ ju tẹ̀gbọ́n lọ ẹ̀gbọ́n wa ní tó wá bá ti ẹ̀pọ̀ ẹ̀ ṣàti ẹ̀ wọ́n ṣàjẹ́ kí ẹ̀gbọ́n yẹn bínú ojú ọ̀nà bí ẹ̀gbọ́n ṣe pa àbúrò ẹ̀ nìyẹn o ìgbà tẹ́gbọ́n ti pa àbúrò ẹ̀ ó délé ó lòun ò rábúrò ojú ọ̀nà ibi tó pa á sí ni olú ló wá wù síbẹ̀ ibi tó ti ń wá àbúrò kà lóṣùn bá bẹ̀rẹ̀ sí ní kọrin pé àròkò ijó àjàǹtí ele àjójó àjó àjàǹtí ele ayọ̀yọ̀ ayọ̀ àjàǹtí ele wọ́n fún mi lẹ́gbẹ̀rún àjàǹtí ele wọ́n fẹ́gbọ́n lẹ́gbẹ̀ wá àjàǹtí ele ó pa àbúrò ó sì ká ẹ̀gbọ́n pa àbúrò àjàǹtí ele ó pa àbúrò ó sì ká ẹ̀gbọ́n pa àbúrò àjàǹtí ele nítorí oríyìn tó gbé fàbúrò ló jẹ́ kẹ́gbọ́n pa àbúrò ẹ̀ o ṣe rí pé ó já síkú ṣe rí pé nínú ayé Dáfídì náà tí ìbá ṣe wípé ó jẹ́ ọmọ tó jáfáfá nígbà tí Sọ́ọ̀lù tó ta àrò sí tí ìbá ṣe pé ó jáfáfá ṣe mọ̀ pé tí àrò yẹn bá mú mára ògiri ó máa pa má gboríyìn tí ò ṣe tiẹ̀ o má jẹ́ káwọn èèyàn kó gó sí ẹ lápò o má jẹ́ kán máa kọrin máa jó lọ mọ ohun ẹyin rẹ olórin kan tó kọ fún olórí orílẹ̀-èdè yìí ńgbà yẹn náà bó ṣe kí òun náà nìyẹn bó ṣe ń kì í tán kì í ní mẹ́sàn-án mẹ́wàá ni lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíì òun ló lè ṣe òun ló lágbára òun ló máa lè ṣèjọba kinní kan looking for kinní kan is our man kinní kan is our boys wọ́n wá kọrin sí nígbà tó ń mu tán fi sẹ́wọ̀n àwọn èèyàn wá kọrin fún pé máa jó lọ mọ ohun ẹ̀yìn rẹ máa jó lọ mọ ohun ẹ̀yìn rẹ máa jó lọ mọ ohun ẹ̀yìn rẹ tó bá ti di pé ogun dìde wò orin máa jó lọ mọ ohun ẹ̀yìn rẹ gbogbo àwọn tó kọrin space singer fún ẹ àwọn tó ń gbóríyìn fún ẹ nígbà yẹn máa jó lọ mọ ohun ẹ̀yìn rẹ ló dẹ̀ kú wọ́n máa wò ẹ́ lọ ní o títí tí wàá fi bọ́ sí kòtò wọ́n ṣe kọrin fún erin tó fi lọ bọ́ sí kòtò Ọlọ́run ò ní jẹ́ bọ́ sí kòtò ayé o Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ sí kòtò ọ̀tá o àní bọ́ sí kòtò èṣù o àní bọ́ sí kòtò ẹ̀ṣẹ̀ o ìwọ tó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ kíyèsára o ìwọ ọ̀gá tó wà níbi iṣẹ́ náà kíyèsára o ìwọ ọmọọṣẹ́ náà kíyèsára o tó bá ti ń yìn ẹ́ máa dá ògo yẹn padà sọ́dọ̀ Ọlọ́run àbí tó bá ti ń yìn ẹ́ sọ pé ọ̀gá ẹ̀yin gan náà ni ẹ̀yin lẹ ṣe ọlá yín ni ẹ̀yin gan ni gbogbo ìyìn yẹn ẹ̀yin ló tọ́ sí tó bá ti lẹ́ni tó wà níwájú ẹ gbogbo ìyìn tó bá fún ẹ yẹn dáadáa padà fẹ́ni yẹn má jẹun kó bá ẹ o kẹ́mi ẹ lè gùn èyí tí mo fi jẹ́ ilé ìtàn fi rán mi lẹ́ni ni mo ti jẹ́ yẹn o Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ jẹ́ kí a gbàdúrà sọ pé bàbá mi Ọlọ́run gbogbo oríyìn tó lè mú ogun tó lè fa ogun sínú ayé mi bàbá má jẹ́ rìnà pàdé ẹ Olúwa má jẹ́ rìnà pàdé ẹ oríyìn tó máa fa ogun sínú ayé mi sáyé ọmọ mi sáyé ọkọ mi sínú ìdílé mi oríyìn tó máa gbaṣẹ́ lọ́wọ́ mi Olúwa jọ̀ọ́ bàbá o gbogbo àwọn tó bá máa gbérú oríyìn yẹn bàbá má jẹ́ n pàdé wọn o má jẹ́ n pàdé wọn Olúwa ẹ ṣàánú fún mi o fàánú gbé mi ró fàánú dì mí mú o gbogbo ibi tí mo ti gbògo tó tọ́ sí Olúwa ṣàánú fún mi kó dáríjì mí o Olúwa ṣàánú fún mi kó dáríjì mí o gbogbo ògo tó tọ́ sí ọ mo dá padà fún ọ o mo dá padà sọ́dọ̀ rẹ mo dá padà sọ́dọ̀ rẹ gbogbo ìyìn àtọ́lá mo dá wọn padà sọ́dọ̀ rẹ o bàbá mo dá òyìn ògo ọlá padà sọ́dọ̀ rẹ ẹ ṣé Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún ní láti ṣètò tèmi àdúpẹ́ nítorí tí ẹ ti gba gbogbo ògo Jésù Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Olúwabùkọ́lá aya kó tí a mú sí ìyá ènìyàn rere ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yìn ènìyàn rere wà lórí ètò Kò Sí Mìmì lénìí mo lérò wípé ẹ̀rí ẹ̀kọ́ kan àbí òmíràn kan nínú ohun tí mo mú wá lénìí Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ oríyìn kò ní kó wa sógun o kò ní kó wa síbànújẹ́ o gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe sórí YouTube channel wa lórúkọ Jésù iná ò ní tó wọ yín tẹ́ bá ní ohun kan àbí òmíràn tẹ́ fẹ́ bá mi sọ ẹ private chat mi lórí 0038 46 42 50 ó dàbọ̀.